eyin ti a bi ninu osu yi ki lo de to se ja wi pe ti awon eyan ba ba iran lowo di odo yin ti dunu tayo tayo le fi ma nse ore na fun won afi ti nkan na o ba si ni kawo yin nikan loku ti nkan na ba wa ni kawo eyin irawo yi ti dunu tayo tayo le fi ma nse ore na fun won amo sibe sibe pupo ninu awon tan se ore fun yi won wa pada di alatako yin ki lo de to fi ja wi pe bi won se ma wa pada se yin pa ni won ma wa ki lo de to fi ja wi pe pupo ninu awon ti e sore fun eyin irawo yi ki lo de to fi ja wi pe won tun ma wa pada korira yin ni ki lo de to fi ri be e gba nkan fidile ke gba ashiri irawo lenu mi be de kere eyin irawo yi eyin osu won yi te ba n ba yan se bayi ni o te ba si ni fe eyan e ma nje ki oni ton mo wi pe ni fe re ni ta o ba ni fe re mo e ma nje ki oni ton mo wi pe eyin o fe ba ni nkan kan se mo e o mo bi won se nto eyan je rarararara eyin irawo yi de kere e feran pe ke ma travel e de ma feran lati ma se nkan tuntun eyin wo ni eyin irawo yi awon irawo yi ni awon ti a bi lati November 22 titi to fi de December 21 oruko irawo yi ni irawo inu atupa ti a npe ni Sagittarius se ori wo to ba ti force under irawo ti mo fe daruko yi mo fe ko mo wi pe bi awon eyan ba nse ikorira re ti awon eyan ba nse ilara re ti awon eyan ba n fi bi san ore fun e mari bi anything o tori pe kini iwo ati eleda re ni elejo mari bi anything iwo ati eleda re ni elejo ashiri irawo ni mo so fun oloni iwo to ba force under date of birth yi from November 22 titi to fi de December 21 iwo ati eleda re lejo lejo se wo ki ri wi pe pupo ninu awon to je wi pe won ma se atako re ton korira re tabi ti won dina mo e pupo ninu awon ti won dina mo e ton se ti e pa o ri wi pe ibi ti eleda re tun ma n gbe erin o tun ma n je iyalenu fun iwo na nibi ti ori ma n gbe e si adura to kan ma gba ni wi pe iwo ori mi gbogbo ibi ti ese mi ba tin lo iwo ori mi ma sa itele mi debe iwo ati eleda re ni elejo o iwo ati eleda re lejo loro o iwo ateni keni e ojo ni oro e wo e ma follow page yi lati ma ri awon new video ti mo ba nse jade nipa ashiri irawo ke de subscribe to YouTube channel mi Jerry T Irawo.